ìrẹ́pọ̀ ẹranko wù mí lórí púpọ̀, mo dẹ̀ fẹ́ràn ẹ̀ láàrin àwọn ọmọ ènìyàn. Ìṣọ̀kan ẹranko wù mí, mo dẹ̀ fi rú ẹ̀ tọrọ fórílẹ̀-èdè mi Nàìjíríà. So many times mo ti ríbi tí ẹyẹ ilé àti àdàbà ti ń jẹun papọ̀, wọn ò dẹ̀ torí ẹ̀ kí wọ́n sọ ọ́ dìjà. Kẹ́tẹ́kẹ́tẹ́, ẹṣin àti ràkún mi ò fìgbà kan ronú ibi síra wọn rí. Ṣé bí ikán parapọ̀ wọ́n mọ ilé ńlá, oyin parapọ̀ wọ́n mọ afárá oyin, kí ló dé táwa ò wá ní ṣọ̀kan? Well, kò dẹ̀ wá jọ mí lójú, nígbà tára Ìbàdàn fẹ́ kọ́ mò ń lọ lọ́kọ ní Ìwó, ará Òṣogbo ò fẹ́ kọ́ mò ń lọ sókè ò lọ mọ́kọ wálé. Meanwhile, àkùkọ dúdú àti àkùkọ funfun ò kí ń dẹ́yẹ síra wọn, ṣe ni kálukú ń jayé wọn lọ níjù. The funniest thing ni pé tí ẹ bá méwúrò ẹnu gun dékìtì tó bá ti ṣàlejò ọjọ́ méjì péré, eré bẹ̀rẹ̀ nìyẹn o. Tí ẹ bá dẹ̀ mú ẹṣin ṣoko tó dé ṣákí, ilé ló kúkú lọ, táwọn ẹranko bá lè ní ìṣọ̀kan láàrin wọn. Kí ló wá ṣe àwa ẹ̀dá ènìyàn tọ́lọ́run fi ṣe ọba lórí àwọn ẹranko tá a lè ní ìṣọ̀kan láàrin wa? Ẹ wo àbọ̀rọ̀ tó fọmọlúàbí tó bá dénú ẹ̀, kò dodidi o.